Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó fún wa ní àṣálẹ́ yìí We exalt God for the grace He has given to us tonight láti mú wa wà níwájú rẹ̀. to make us to be in His presence. A kí gbogbo wa káàbọ̀ síwájú Elédùmarè. We welcome every one of us to the presence of Mo God. gbàdúrà pé ní àṣálẹ́ yìí ọwọ́ Ọlọ́run yóò kan ayé I rẹ. pray that tonight the hand of God will touch your life. Ní báyìí ẹ jẹ́ kí a máa yin Ọlọ́run. Now let's begin to praise God. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í fi ìyìn fún Ọlọ́run. Let's begin to give praise to the Lord. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í gbé Ọlọ́run ga. Let's begin to exalt His name. Ẹni tó kà wá yẹ nípa oore ọ̀fẹ́ àti He àánú. has counted us worthy by His mercy and grace. Àdúrà mi ni wípé bí o ṣe ń darapọ̀ mọ́ wa, àánú Ọlọ́run yóò wá ayé rẹ rí. My prayer is that as you are joining us, the mercy of God is going to fill Ògo your life. Ọlọ́run yóò sì farahàn ní ìṣẹ̀dá And the rẹ. glory of God will show your destiny. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi lákòókò yìí Everyone that is hearing me this moment, ní àṣálẹ́ yìí, tonight, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. let's begin to praise God. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga. Let's begin to exalt God. Bí orin yẹn ṣe ń jáde, ìwọ náà máa yin Ọlọ́run As the lógo. song is coming out, begin to praise God. Ìwọ náà máa gbé Ọlọ́run ga. To be exalting His name. Ìwàláàyè Ọlọ́run yóò bá ayé rẹ His pàdé. being alive is going to meet your life. Ògo Ọlọ́run yóò farahàn ní And the ayé glory rẹ. of God will show in your life. Lórúkọ Jésù Kristi, àdúrà rẹ máa gbà. In Jesus' name, your prayer will be answered. Lórúkọ Jésù, ó máa rí ìyanu In Ọlọ́run. Jesus' name, you see the miracle of Lórúkọ God. Jésù, ó máa rí ìyanu Ọlọ́run. In Jesus' name, you see the Mo miracle of tún God. wí pé ó máa rí ìyanu I Ọlọ́run. said you see the miracle of God. Bó ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, As you're joining us, jẹ́ kí ìgbàgbọ́ rẹ ru sókè. let your faith be coming up. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ ru sókè Let rẹ. your faith come up now. Máa darapọ̀ mọ́ wa nínú ẹ̀mí. Be joining us in spirit. Bẹ̀rẹ̀ sí, ìwọ náà máa share prayer yìí, máa share program yìí fún ẹlòmíì. You to share this program, share this prayer. Jẹ́ kí ẹlòmíì kó máa wò láti ọ̀dọ̀ rẹ. Let another person worship from Bó ṣe ń wò yẹn ni kó máa share ìfẹ́ lòmíì. As you're watching it, share it with another Mo fẹ́ kó person. share ìfẹ́ lòmíì. I want you to share it with another Ohun tó person. dá mi lójú ni pé àdúrà rẹ máa gbà. What I know is that your prayer will be In answered. fact, náà kí ẹlòmíì náà darapọ̀ mọ́ wa. Invite other people to join us. Bó ti ń ṣe bẹ́ẹ̀, As you're doing that, ó máa rí ìyanu you Ọlọ́run. see the miracle of Bó God. ló máa rí ìyanu I said Ọlọ́run. you see the miracle of God. Ogun èṣù kò lè dá ire rẹ dúró. The battle of Satan will not stop your goodness. Ogun ọ̀tá kò lè dá ògo rẹ The battle dúró. of the enemy will not stop your glory. Bó ti wù kí èṣù gbógun tó, No matter how they carry their èmi sọ battle. lónìí ó di àṣẹ. I said it today has become an Èmi sọ authority. lónìí ó májẹ̀mú. I said it today it has become a Bó ti wù covenant. kí èṣù gbógun tó No matter how Satan carries nínú their ayé battle rẹ, in your life, nínú ìrìn àjò rẹ, in your journey, ògo rẹ máa your tàn. glory is going to shine. Ògo rẹ máa Your tàn. glory will shine. Mo ní ògo rẹ máa I tàn. said your glory will shine. Ìlérí ayọ̀ máa ṣẹ láyé And rẹ. good promises will come Bẹ́ẹ̀ to ló pass máa in rí. life. That is going to be. Máa yin Ọlọ́run báyìí. Be praising God now. Jẹ́ kó máa share pẹ̀lú àwọn ènìyàn. Share it with people. Máa sọ fáwọn èèyàn yìí pé àdúrà yẹn ti bẹ̀rẹ̀. Be telling people that the prayer has started. Lórí péèjì yẹn, bàbá orí òkè ìgbénijà ìrànlọ́wọ́ On that aláìdè page nìyẹn. is the father of Share pẹ̀lẹ́ lómìn. Share it with another person. Ó máa rí ìyanu See Ọlọ́run. the miracle of God. Èmi wí lónìí pé ó máa rí ìyanu I said Ọlọ́run. today you see the miracle of Bẹ́ẹ̀ ló God. máa rí o. That is going to be. Lórúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Máa kọrin yẹn pẹ̀lú wa Be nínú ẹ̀mí. singing the song in spirit. Ẹ fẹ́ ti yẹ ọ̀run mi. Ẹ lọ ni mo rò pé Dangote lè sùn. God bless you. God bless you. Bẹ́ẹ̀ ṣe ń ṣe àyẹn, As you're ẹ hearing, máa nú gbà. you see mercy. Pastor Alex, God bless you. Ògo Ọlọ́run máa ràn láyé yín. Glory of God will shine. Àdúrà yín máa gbà. Prayer will be answered. Ẹ máa share ìfẹ́ lómi. Share it with another Ẹ person. jẹ́ káwọn èèyàn náà káwọn míì darapọ̀. Let another people join. Lórúkọ Jésù In Kristi, Jesus' name. ó máa rí ìyanu The Ọlọ́run. miracle of God. Lórúkọ Jésù In Kristi, Jesus' name. ògo Ọlọ́run á farahàn The láyé glory rẹ̀. of God will shine in your Lórúkọ life. Jésù Kristi, In Jesus' name. èṣù ò ní dá ògo rẹ dúró. Satan will not stop your Èṣù ò ní glory. dá ọlá rẹ Satan dúró. will not stop your Èṣù ò ní wealth. dá ìbùkún rẹ dúró. Satan will not stop your Bẹ́ẹ̀ ló blessing. máa rí o. Like that is going to be. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run Let's yẹn. begin to praise God. Bàbá mi ò máa ṣe o. Thank you, Jesus. Ṣé o Jésù? Ọlọ́run gbogbo ipá, Ọlọ́run gbogbo agbára. Lord of all the power. Ògo ni fún Ọlọ́run wa. Glory be to our God. Ògo ni fún Ọlọ́run wa. Glory be to our God. Ẹ gbọ́ gbogbo ènìyàn. Yeah, everybody. Ó já mọ̀ wípé Do you know that? o lẹ́tọ̀ọ́ láti yin Ọlọ́run. You have the right to praise O God. ní ẹ̀tọ́ láti yin You Ọlọ́run. have the right to praise God. Nítorí pé Because oṣù kẹjọ tí a wà nínú ẹ̀ yìí, 8 months we have, àrá sán,
A lot of storms have atẹ́gùn come. ti fẹ́ A lot of breeze. láti oṣù kìíní From ọdún. the first month of the year, Àìmọye nǹkan ló ti a ṣẹlẹ̀. lot of things have happened. Ṣùgbọ́n Ọlọ́run But God, ó pa ọmọ. He protects you. Ọlọ́run pa mí mọ́. The Lord protects me. O nídìí láti yin You have Ọlọ́run the o. cause to glorify Him. O nídìí láti gbéga o. You have the cause to Ọlọ́run tó glorify ń Him. jẹ́ èmi ni má The bẹ̀rù. Lord, there is me that don't fear. Ọba àwọn ọba. The King of Kings. Gbogbo ogun Jésù gbé All the battle that Satan láti carried ìbẹ̀rẹ̀ ọdún from yìí. the beginning of this month. Ọlọ́run ò jẹ́ ó borí The rẹ. Lord not allow you to overcome. Ọlọ́run ò jẹ́ ó borí The iṣẹ́ Lord rẹ. not allow you to overcome your work. Ọlọ́run ò jẹ́ ó borí The ìdílé Lord not rẹ. allow you to overcome your work. Bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Begin to praise Ká God. tó wọnú àdúrà lọ. Before we enter into prayer, Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. giving thanks to Him, Máa gbé orúkọ rẹ̀ ga. exalting His name. Ọlọ́run má jẹ̀mú ni. The Lord of covenant. Alágbára He ni. is a powerful God. Kò sí tí ò lè ṣe. There's nothing He cannot do. Máa yìn lógo báyìí. Begin to praise Him. Ọlọ́run yẹn wà lórí That ìtẹ́. God is on His throne. Ọlọ́run yẹn ń jọba. That God is still the Ọlọ́run King. yẹn wà lórí ìtẹ́. That God is still on His throne. Ọlọ́run yẹn ń jọba. That Lord is still Ní God. àṣálẹ̀ yìí, Tonight, ó máa fọwọ́ kan He's ayé going rẹ. to touch your life. Ní àṣálẹ̀ yìí, Tonight, ó máa bá ayé rẹ He's pàdé. going to meet your Ní life. àṣálẹ̀ yìí, Tonight, ó máa ní ẹ̀rí. you are going to have Ní testimony. àṣálẹ̀ yìí, This night, ó máa ní you are tẹsímọ́nì. going to have testimony. Ògo Ọlọ́run alààyè, And the glory of ó God máa farahàn láyé ẹ. will show in your life. Ìgbàgbọ́ Faith, Ọlọ́run nílò. that is what God needs. Ìgbàgbọ́ rẹ Your faith, ní àṣálẹ̀ yìí, tonight, Ọlọ́run nílò rẹ o. God needs it. Ọlọ́run nílò ìgbàgbọ́ God rẹ. needs your faith. Lọ́wọ́lọ́wọ́ bó ṣe wà yẹn, Tonight, as you are, mo fẹ́ kó o máa yìn lógo. I want you to be praising Him. Kó o máa gbé orúkọ rẹ̀ To ga. be exalting His name. Kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe o. Nothing God cannot do. Ní àṣálẹ̀ yìí, Tonight, ó máa bẹ ayé rẹ you're wò. going to meet your Ní life. àṣálẹ̀ yìí, Tonight, ó máa rí ìyanu you will see Ọlọ́run. the miracle of Ní God. àṣálẹ̀ yìí, Tonight, ògo Ọlọ́run á bù ẹ́. glory of God will Ní come on àṣálẹ̀ you. yìí, Tonight, ìyanu Olódùmarè the miracle of yóò God farahàn láyé rẹ. will show in your life. Bẹ́ẹ̀ ló máa rí. That is how it's going Mo to fẹ́ kó o be. darapọ̀ nínú ẹ̀mí. I want you to join in Mo spirit. darapọ̀ nínú mi Join me in spirit. láti yin Ọlọ́run yẹn lógo. Praise that God. Ọlọ́run tóbi lọ́ba. That God is so big. Kò sí tí ò lè ṣe. There's nothing He cannot do. Kò sí tí ò lè ṣe There's o. nothing He cannot do. Lórúkọ Jésù, In Jesus' name, wàá rí ìyanu you see Ọlọ́run. the miracle of God. Mo ní lórúkọ I Jésù, said in Jesus' name, ó máa rí ìyanu you see the Ọlọ́run. miracle of God. Lórúkọ Jésù, In Jesus' name, ògo Ọlọ́run á farahàn the láyé glory ẹ. of God will shine your Lórúkọ life. Jésù, In Jesus' name, ìlérí àti májẹ̀mú the Ọlọ́run covenant and the ó máa promise ṣẹ of nínú God ayé rẹ. will come to pass Ní in your orúkọ life. Jésù In Kristi, Jesus' name, àwọn agbára dójútì ni all the power that put lórí ayé rẹ in your ní life àṣálẹ̀ yìí, tonight, ojú máa ti gbogbo it wọn. will all be in Ní shame. àṣálẹ̀ yìí, Tonight, mo lójú máa ti I gbogbo said I will wọn. be in shame. Nítorí pé Ọlọ́run yóò gbé ọ níjà. So God is going to fight for Ọlọ́run you. yóò jà fún ẹ. God will fight for Ọlọ́run you. yóò fún ẹ ní ìṣẹ́gun. God will give you victory. Bẹ́ẹ̀ ló máa rí. That is how it's going to be. Jésù Kristi Olúwa In wa. Jesus' name we pray. Gbogbo ènìyàn Everybody, ní àṣálẹ̀ yìí, tonight, ẹ jẹ́ ká gbàdúrà alákọ̀ọ́kọ́ yìí. let's pray this first prayer. Àdúrà alákọ̀ọ́kọ́ rèé o. It's the first prayer. Ibikíbi tó o bá wà, Wherever you are, mo fẹ́ kó o pariwo, I want you to kó o shout. gbàdúrà. We should pray. Ẹ sọ fún Ẹlẹ́dàá, Pray the Creator. oṣù tí mo wọnú ẹ̀ This yìí, month ahead, sir. Olúwa má jẹ́ ń bá òfo jáde Don't nínú ẹ̀. let me come empty-handed. Yá mo ṣàìdá. Oṣù tí mo wọnú rẹ̀ yìí, Month I enter into. Ọlọ́run má jẹ́ ń bá òfo Don't jáde. let me come out empty-handed. Nínú oṣù tí mo wọnú ẹ̀ This yìí, new month I enter. má jẹ́ ń bá òfo Don't jáde. let me come out Ẹ empty-handed. gbọ́ o, Yeah. ohun mẹ́ta ni ọmọ ènìyàn ń bá wáyé. Three things that women become to this life Ohun for. mẹ́ta ni ọmọ ènìyàn ń bá wáyé. Three things women become to this life for. Ohun alákọ̀ọ́kọ́, First thing òfo lèèyàn bá wáyé. is empty we come to this Ènìyàn ò mú world. nǹkan kan wáyé o. Don't bring anything to this world. Òfo lọmọ èèyàn bá wáyé. Some the women become. Bí Ọlọ́run ò bá ba májẹ̀mú òfo jẹ́ God did not spread the covenant nínú of ayé ènìyàn, in someone's life. irú ẹni bẹ́ẹ̀, Such person, ayé òfo ni ó máa gbé they o. will be living an Ẹ empty sọ fún life. Ẹlẹ́dàá, That the Creator òfo ni is empty. nígbà tí mo wálé ayé, When I come to this mi ò mú world, nǹkan kan wáyé. not bring Tó anything. túmọ̀ sí wípé Which means that òfo ni gbogbo èèyàn wáyé. everybody come to this world in Ẹ pariwo. empty. Shout. Ọlọ́run má jẹ́ ń gbégbé ayé òfo Lord, láyé. let me live the life of empty. Oṣù tí mo tún wọnú ẹ̀ yé, New month I've má jẹ́ ń entered. gbégbé ayé òfo. Let me live the life of Ó yá empty. bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn Start bẹ́ẹ̀. to pray now. Oṣù tí mo wọnú rẹ̀ yìí, Month I enter. Ọlọ́run má jẹ́ ń gbégbé ayé òfo. Don't let me live the life of empty. Má jẹ́ ń fi òfo lu ayé Don't let me mi. use empty to use my Má jẹ́ ń life. fi òfo lu ayé Don't let me mi. use empty to use my Ẹ life. máa bá Ọlọ́run sọ̀rọ̀. Be talking to God. Ìgbà tẹ́nìyàn ń bọ̀ láyé, When someone is coming to this world, òfo lèèyàn wáyé. come empty. Kò tún wá ní dáa And it will not be good. kí ènìyàn tún máa lu ayé rẹ̀ And lófo. someone should be living his life Ẹ empty. gbàdúrà àkọ́kọ́. Pray this first prayer. Olúwa má jẹ́ ń lu ayé mi lófo. Don't let me use my life in Ẹni empty. bá lu ayé rẹ̀ lófo, Anybody that loses his life ó empty máa lalé ayé kọjá láì rí is nǹkan kan going ṣe. to pass through this life without Ọlọ́run má jẹ́ ń lu ayé mi lófo. Don't let me use my life empty. Oṣù kẹjọ tí mo wọnú ẹ̀ yé, Next month I
empty. Má jẹ́ fi òfo lu ayé Let me mi. use my life empty. Gbogbo èèyàn gbàdúrà Everybody bẹ́ẹ̀. pray. Ramo Santale Kahidi Musunda Yakapuri Masaida. Rapole Kete Moshinda Kuri Masaida. Ọlọ́run má jẹ́ ń lu ayé mi lófo. Má jẹ́ lu ayé. Ọlọ́run má jẹ́ ń lu ayé mi lófo. Má jẹ́ lu Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Oṣù tí mo wọnú rẹ̀ yé. Ọlọ́run má jẹ́ ń lò lófo. Má jẹ́ ń fi òfo lu ayé mi. Ìrìn àjò oṣù tí mo wọnú rẹ̀ yé. Ọlọ́run má jẹ́ ń fi òfo lò ó. Má jẹ́ ń jáde nù rẹ̀ lófo. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ìrìn àjò oṣù kẹjọ yé. Má jẹ́ ń fi òfo lò ó. Má jẹ́ ń jáde nù oṣù yìí lófo. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. O gbọ́dọ̀ rí nǹkan mú jáde nínú oṣù yìí. O gbọ́dọ̀ rí ògo mú jáde nínú oṣù yìí. Ṣé ò ń gbàdúrà níbi tó wà? Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ gbàdúrà ẹlẹ́ẹ̀kejì. Pray the second prayer. Nígbà tí ènìyàn ń bọ̀ láyé. When someone is coming to this Májẹ̀mú kejì tó bá yàn the wáyé. second covenant that come with someone Májẹ̀mú ẹkún ni. is crying. Gbogbo ènìyàn Everybody ló sunkún wáyé. cry when coming Bí to wọ́n this bá bí world. ọmọ, If they born a bí ò child, bá sunkún, if they did not wọ́n á cry, gbá nídìí. they will beat the Wọ́n á child. lù ú They will beat the títí tí ó child fi sunkún. until he Tó cries. túmọ̀ sí wípé Is that ó gbọ́dọ̀ sunkún he lọ́jọ́ must tó bí. cry the day they Ọlọ́run ẹ give gbàdúrà o. Pray. Ẹkún ni mo sun wáyé. I cry when coming Ọlọ́run to má this jẹ́ world. ń fẹ́ kó padà. No, don't let me use my cry to go Ẹkún ni mo back. sun wáyé. I cry when coming to this Má jẹ́ ń world. foṣù Don't let me sunkún. use this month to cry. Májẹ̀mú ẹkún The covenant of lórí God ayé mi. in my life. Olúwa bàjẹ́. Don't spoil it. Ẹ máa gbàdúrà yẹn. Pray the prayer. Májẹ̀mú ẹkún The covenant of tó bá crying gbogbo èèyàn that wáyé. come with everybody to Tó this mú kí world. gbogbo ọmọ tẹ́ bá bí ó máa That sunkún makes wáyé. the old child that comes to this world to Ah, cry. májẹ̀mú ẹkún lórí mi. The covenant of crying Olúwa on me. bàjẹ́. Don't spoil it. Oṣù kẹjọ yìí. This 8th Má month, bàjẹ́ fi sunkún. don't let me use it to Gbogbo cry. èèyàn gbàdúrà. Everybody pray. Oṣù kẹjọ yìí. This 8th month, Ọlọ́run má jẹ́ fi no, sunkún. don't let me use it to cry. Oṣù kẹjọ This yìí. 8th month, Ọlọ́run má jẹ́ fi no, don't sunkún. let me use it to cry. Oṣù kẹjọ yìí. 8th month, Ọlọ́run má jẹ́ fi no, sunkún. don't let me use it to cry. Oṣù kẹjọ yìí. 8th month, Ọlọ́run má jẹ́ fi no, sunkún. don't let me use it to Ẹ cry. pariwo ẹ gbàdúrà bẹ́ẹ̀. Pray. Ramo Shanda Kayaba lekete bosonto le kayaba. Repopopo lekete bosunda yakabalia. Oṣù kẹjọ yìí. Oṣù kẹjọ yìí. Ọlọ́run má mà jẹ́ fi sunkún. Oṣù kẹjọ yìí. Oṣù kẹjọ yìí. Ọlọ́run má jẹ́ fi sunkún. Gbogbo èèyàn pariwo ẹ máa gbàdúrà. Oṣù kẹjọ yìí. Ọlọ́run má jẹ́ fi sunkún. Oṣù kẹjọ yìí. Ọlọ́run má jẹ́ fi sunkún. Mo sunkún wáyé lóòótọ́. Má jẹ́ foṣù kẹjọ yìí sunkún. Má jẹ́ fi ilé ayé mi sunkún. Má jẹ́ mú ẹkún lórí mi. Olúwa pàárẹ̀ dànù. Má jẹ́ mú ẹkún nírìn àjò mi. Olúwa ẹ gbàdúrà yẹn o. Má jẹ́ mú ẹkún nírìn àjò mi. Olúwa sọ di asán. Má jẹ́ mú ẹkún lórí ọ̀rọ̀ mi. Lóṣù kẹjọ yìí. Olúwa sọ di òfo. Ẹ gbàdúrà gbogbo ènìyàn. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà kẹta yìí. Let's pray this third prayer. Àdúrà kẹta lọ báyìí. The third prayer goes like this. Ẹ gbọ́ gbogbo ènìyàn. Hear everybody. Nígbà tí gbogbo ènìyàn wáyé. When everybody comes to this world, Ìhòòhò ló wáyé. you come nakedness. Kò sẹ́ni tó wọṣọ wáyé. Nobody come to this world with clothes. Ìhòòhò ní gbogbo èèyàn You wáyé. come nakedness. Ẹ pariwo. Shout. Májẹ̀mú ìhòòhò. The covenant of nakedness. Májẹ̀mú ìhòòhò. Covenant of naked. Tí mo bá wáyé. I use and come to this Olúwa world. bàjẹ́ lórí ayé Don't mi. spoil it on my life. Májẹ̀mú ìhòòhò. Covenant of naked. Májẹ̀mú ìhòòhò. Covenant of naked. Tí mo bá wáyé. I use and come to this Olúwa world. bàjẹ́ Spoil it. lórí ayé mi. On my life. Májẹ̀mú ìhòòhò. Covenant of naked. Olúwa parẹ́. Spoil it. Ẹni tó bá tí májẹ̀mú ìhòòhò bá ń bẹnu ayé. Anybody that the covenant of Ẹ mọ nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí. you don't know what will be happening to Irú you. ẹni bẹ́ẹ̀. Such person, Àṣírí rẹ̀ ò ní bò. his secret will never be covered. Torí pé ìhòòhò rẹ̀ ó hàn sí gbogbo ayé. Because his nakedness is open to Kò sí tó everybody. lè ṣe. There's nothing he can do. Àṣírí rẹ̀ ò ní bò. His secret will not be covered. Níbi tó yẹ kó ti rá àánú gbà. He's supposed to see mercy. Wọ́n ò ní jẹ́ orí They àánú will gbà. allow him to see mercy. Torí pé májẹ̀mú ìhòòhò Because covenant of ó ń ṣiṣẹ́ nakedness lórí ayé. is working on Ẹ him. pariwo gbogbo ènìyàn. Shout everybody. Wíwá tí mo wá sáyé. Come to this world. Ìhòòhò ni mo wáyé. Nakedness. Májẹ̀mú ìhòòhò The covenant of tí ìjẹ́ káṣírí yẹn ó bò. that does not allow somebody's secret to be Májẹ̀mú covered. ìhòòhò Covenant of tó máa ń nakedness túyàn láṣìírí. that open somebody's secret. Tí ìjẹ́ kí èèyàn ó rí bíbú That àṣírí. don't allow somebody to see Ọlọ́run of bà secret. májẹ̀mú yẹn jẹ́ Spoil the covenant lórí ayé mi. of my life. Ẹ
torí bá ṣáìdà gbogbo májẹ̀mú ìhòòhò lórí ayé mi májẹ̀mú ìhòòhò nínú ìṣẹ̀dá mi ẹ̀jẹ̀ Jésù ó yá máa bàjẹ́ ẹ̀jẹ̀ Jésù ó yá máa bàjẹ́ ẹ̀jẹ̀ Jésù ó yá máa bàjẹ́ májẹ̀mú ìhòòhò Olúwa bàjẹ́ lórí ayé mi ẹ sọ̀rọ̀ májẹ̀mú ìhòòhò lórí ayé mi Olúwa bàjẹ́ máa lè káyà máa sàǹtárì kahidi busundaya tí ẹni tí májẹ̀mú ìhòòhò bá ń ṣẹ́nu ayé rẹ̀ àṣírí rẹ̀ ò ní bò kàkà káṣírí ó bò ṣe ni yóò máa tú ẹ̀mí mímọ́ gbogbo májẹ̀mú ìhòòhò lórí ayé mi tí ìjẹ́ káṣírí mi ó bò lọ́jọ́ tí má fẹ́ ṣe nǹkan rẹ̀ ó yá bá májẹ̀mú ẹ̀jẹ̀ lórí ayé mi májẹ̀mú asọnisí o májẹ̀mú asọnisí o lórí ayé mi Olúwa bàjẹ́ gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa Àmín Jésù. Jésù Kristi Olúwa wa Àmín. ta ló fẹ́ ṣàmì àdúrà láṣálẹ́ Say amen to this prayer bí o ti tonight. darapọ̀ mọ́ mi nínú ẹ̀mí As you join me in mo spirit, sọ̀rọ̀ àṣẹ sí ayé I rẹ speak the word of authority to your májẹ̀mú life. mẹ́ta The three covenants tó ń bá ọmọ ènìyàn wáyé that come to someone with májẹ̀mú ẹkún the covenant of Christ, májẹ̀mú ìhòòhò covenant of nature, májẹ̀mú òfo and covenant of lórí life ayé rẹ in your life. lónìí kí májẹ̀mú yẹn parẹ́. Àmín Jésù. rákàpọ̀ adimusundaya májẹ̀mú òfo májẹ̀mú ìhòòhò májẹ̀mú ẹkún tí máa bá ọmọ èèyàn wáyé lórí ayé tiẹ̀ kò sẹ́ni tí ò sunkún wáyé kò sẹ́ni tí ò wáyé ní òò kò sẹ́ni tí ò wáyé lófo láì mú nǹkan kan dání ṣùgbọ́n ọ̀rọ̀ jáde pẹ̀lú àṣẹ ní ìrìn àjò rẹ lóṣù kẹjọ yìí àti ìrìn àjò rẹ láyé bí o ti sàmì àdúrà májẹ̀mú òfo májẹ̀mú ẹkún májẹ̀mú ìhòòhò ó yá kó bàjẹ́ lórí ayé rẹ Àmín. kó bàjẹ́ lórí ìṣẹ̀dá rẹ Àmín Jésù. kí májẹ̀mú yẹn bàjẹ́ lórí ìrìn àjò òfo tó ń rìn ìrìn àjò kò rí nǹkan kan In the name gbogbo ẹgbẹ́ rẹ ṣe nǹkan rẹ wọn jáwọ́ orí ṣe òfo náà ló ń bá bọ̀ nírìn àjò májẹ̀mú ẹkún tó bá láyọ̀ láàárọ̀ wọn á ní kó padà sunkún lálẹ́ májẹ̀mú ẹkún ni májẹ̀mú ìhòòhò tí òjò pàdé olóore láyé tí òjò pàdé olùrànlọ́wọ́ tí òjò pàdé ẹni tó máa daṣọ àṣírí bò ẹ́ májẹ̀mú ìhòòhò ló ń jẹ́ bẹ́ẹ̀ láṣálẹ́ mo pàṣẹ májẹ̀mú yẹn kó parẹ́ lórí ayé rẹ Jésù. ramu santale kahiri busuna májẹ̀mú yẹn kó parẹ́ lórí ayé rẹ Àmín Jésù. bàbá orí òkè ìgbéníjà ló ń gbàdúrà fún ọ àṣẹ orí òkè ìgbéníjà mo lò ó lórí ìṣẹ̀dá rẹ májẹ̀mú apanilẹ́kún májẹ̀mú asọnidòfo májẹ̀mú asọnisíhò lórí ìṣẹ̀dá rẹ lónìí lórúkọ Jésù kó parẹ́ dànù Àmín Jésù. lórúkọ Jésù kó parẹ́ dànù Àmín Jésù. lórúkọ Jésù kó parẹ́ dànù Àmín Jésù. ìṣẹ̀dá rẹ bọ́ lọ́wọ́ ogun Àmín Jésù. màmá tó ń ṣàmì mo ní ìṣẹ̀dá rẹ bọ́ lọ́wọ́ Àmín ogun Jésù. ìṣẹ̀dá rẹ bọ́ lọ́wọ́ ogun Àmín Jésù. ìṣẹ̀dá rẹ bọ́ lọ́wọ́ Àmín ogun Jésù. ìṣẹ̀dá rẹ bọ́ lọ́wọ́ Àmín ogun Jésù. bẹ́ẹ̀ ló máa rí o Àmín. bẹ́ẹ̀ ni yóò sì rí Àmín. májẹ̀mú kò ní rògolo májẹ̀mú kò ní bọ́ lọ́wọ́ ogun májẹ̀mú kò ní tẹ̀síwájú májẹ̀mú kò ní ṣe rere májẹ̀mú afanisẹ́yìn níbi ògo májẹ̀mú adánipadà níbi ìrànlọ́wọ́ májẹ̀mú kò ní rògolo májẹ̀mú tó ní kó o nawọ́ sí tí òjò tẹ̀ lọ́wọ́ èmi dúró nínú ìpè àti àṣẹ lónìí mo fi májẹ̀mú yẹn bú lórí ọ̀rọ̀ rẹ ó yá májẹ̀mú yẹn kó parẹ́ o Àmín Jésù. yàlàmásù kàkà yàbà májẹ̀mú yẹn kó parẹ́ Àmín Jésù. bó o ṣe ń ṣíà mẹ́sẹ̀gì yìí májẹ̀mú yẹn kó parẹ́ Àmín. kó o rí ògo rẹ lò Àmín. kó o bọ́ lọ́wọ́ ogun Àmín. kó o bọ́ lọ́wọ́ ayé Àmín Jésù. kó o bọ́ lọ́wọ́ ọ̀tá Àmín. ìlérí ayọ̀ máa ṣẹ Àmín Jésù. ìlérí ògo máa ṣẹ Àmín. o máa ní tẹsímọ́nì Àmín Jésù. o máa yin Ọlọ́run Àmín. ẹni tó dá májẹ̀mú lórí ọ̀rọ̀ rẹ tó lóun ò ní jáwọ́ àfi tó o bá kú irú ẹni bẹ́ẹ̀ ẹ̀mí rẹ̀ kó ṣòfò dànù Àmín Jésù. màsúwádà kàyàbà ó dá gádá bá sùn kàkà irú ẹni bẹ́ẹ̀ ẹ̀mí rẹ̀ kó ṣòfò dànù Àmín Jésù. ẹ̀jẹ̀ Jésù kó bu ẹ̀kan rẹ̀ Àmín. oṣù kẹjọ yìí ò ní sọnù Àmín. ẹ̀mí ẹ̀ ò ní sọnù Àmín. ṣàmì ẹ̀mí ọmọ rẹ̀ ò ní sọnù Àmín. ẹ̀mí ọkọ rẹ̀ ò ní sọnù Àmín. ẹ̀mí aya rẹ̀ ò ní sọnù Àmín Jésù. bẹ́ẹ̀ lolúwa wí o Àmín. bẹ́ẹ̀ ló máa rí Àmín. ẹgbẹ́ gbólóhùn yìí òjò kì í fi ìnira rọ̀ yàrá mọ̀sùwádà tí rọrùn lòjò máa ń rọ̀ àṣẹ Elédùmarè ni mo wí lórúkọ Olúwa o ìrìn àjò rẹ lóṣù kẹjọ yìí ó máa rọ̀ ẹ́ lọ́rùn Àmín Jésù. mo ní ìrìn àjò rẹ lóṣù kẹjọ yìí ó máa rọ̀ ẹ́ lọ́rùn Àmín Jésù. agbára fìrìn àjò níní lára májẹ̀mú
sọ di asán. Àmín Jésù. Ẹ̀mí máa sọ di asán. Àmín. Ẹ̀mí máa sọ di asán. Àmín Jésù. Ẹ̀mí máa sọ di asán. Àmín. Ẹ̀mí máa sọ di asán. Àmín. Ẹ̀mí máa sọ di asán. Àmín Jésù. Ẹ̀mí máa sọ di asán. Àmín. Ẹ̀mí máa sọ di asán. Àmín Jésù. Ẹ̀mí máa sọ di asán. Àmín. Ẹ̀mí máa sọ di asán. Àmín Jésù. Ẹ̀mí máa sọ di asán. Àmín Jésù. Ẹ̀mí máa sọ di asán Àmín bẹ́ẹ̀. Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Àmín. Àṣẹ ti gùn. Àmín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹgbẹ́ gbogbo ènìyàn. Yeah, everybody. Bíbélì wípé Bible said, látètè kọ́ṣe ni ọ̀rọ̀ ti wà. in the beginning there was the word, Ó ní ọ̀rọ̀ ń bẹ pẹ̀lú and Ọlọ́run. the word was with God. Bíbélì pé nínú ọ̀rọ̀ yìí ni ìyè wà. He said in this word there is, Ó ní ìyè náà sì ní mọ́lẹ̀ fún gbogbo aráyé. it is for everybody, it's light for Bíbélì everybody. pé ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ nínú òkùnkùn, He said- òkùnkùn ò sì lè borí He ẹ̀. said the light was lighting so that Ó rí bẹ́ẹ̀ mo sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ. if it is, I talk with Òkùnkùn authority. ilé yín ò ní borí The rẹ. darkness of your life will not overcome you. Òkùnkùn ilé bàbá rẹ ò ní borí The rẹ. darkness of your father's house will not overcome you. Òkùnkùn àdúgbò tó ti bí ọ kò ní borí The rẹ. darkness of the environment you are being born will not Bí overcome Olúwa you. ti ń bẹ tí ẹ̀mí rẹ ń bẹ And the Lord láàyè, live with his spirit is living. ìwọ ló máa borí ogun. You want to overcome the Ìwọ ló máa gbà á. You want to overcome enemy. Bẹ́ẹ̀ ni yóò sì rí. That is going to be. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹgbẹ́ gbogbo ènìyàn. Everybody, Ká tó lọ sínú àdúrà tó kàn. before we go to the next prayer, Ó rí pé ní àṣálẹ̀ ó yàtọ̀ díẹ̀. don't see tonight is different. Gbogbo ipá ni èṣù ti lò. Satan has tried all his possible Ṣùgbọ́n best, Jésù Kristi fọ́ ogun rẹ̀ ká. but Jesus Christ spoiled his battle. Gbogbo agbára ni òkùnkùn ti lò. Satan has tried all his power. Ṣùgbọ́n Jésù fọ́ ogun rẹ̀ ká. God spoiled his power. Ní àṣálẹ̀ yìí, Tonight, ire rẹ kò ní nídìíwọ́. your goodness is not going to have any disturb. Ayọ̀ rẹ kò ní nídènà. Your joy will not have any disturb. Má gbàgbé ohun tí a bá iṣẹ́ lórí ẹ̀ láṣálẹ̀ yìí. Don't forget what we want to work on tonight. Ó ní the hidden secret of riches. Òun ni àwọn ọ̀rọ̀ Àṣírí ìkọ̀kọ̀. ìkọ̀kọ̀, àṣírí ọ̀rọ̀ ìkọ̀kọ̀ tó pamọ́. The hidden wealth of secrets. Wo ní àṣálẹ̀ yìí máa bá ẹ sọ̀rọ̀ lórí àṣírí ọ̀rọ̀ ìkọ̀kọ̀ tó pamọ́ márùn-ún. Tonight I'm going to talk to you on that hidden wealth. Mo fẹ́ kí iyè rẹ ó ṣí o. I want your own. Lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run yìí, After tonight, a ó wá lọ gbàdúrà. and we are going to pray. Àwọn ọ̀rọ̀ kan wà tó pamọ́ There's some hidden wealth that has been tí hidden. iyè rẹ ò ṣí sí. That your home brain was not. Tí wọ́n gan ò tiẹ̀ mọ̀ pé ó wà. That you yourself doesn't know it. Ṣùgbọ́n ní àṣálẹ̀ yìí, But tonight, Ọlọ́run yóò ṣí wa níyè sí. the Lord is going to open Tó o your bá ka brain. Bíbélì, If you read your Bible, ìwé Jeremiah the book of Jeremiah, chapter 33 verse 3. Jeremiah 33 verse 3, Bíbélì sọ̀rọ̀ tó ní agbára ń bẹ̀. the Bible said one powerful. Jeremiah 33 verse 3. Jeremiah 33 verse 3. Ọlọ́run sọ níbẹ̀ wípé The Lord said there ó ní that ké pè mí, He said, call unto me, ké pè mí, call unto me, èmi ó sì dáhùn. and I will answer, Èmi ó sì fi ohun ńlá àti alágbára and hàn I will ọ́ show you a mighty and a powerful thing tí ìwọ ò mọ̀. that you don't know. Tó túmọ̀ sí wípé Which means that nígbà tí ènìyàn bá wà tí ò bá mọ nǹkan, when someone is it that you don't know, èyí á máa jìyà nǹkan tí ò mọ̀. he's going to be suffering for that thing you don't know. Àti wípé ara mi nípa ìdáhùn àdúrà ni pé kọ́lọ́run jẹ́ kó o mọ nǹkan tó o mọ̀. And some mark of answering prayer is that God should allow you to know some things you Tí don't Ọlọ́run know. bá fẹ́ dáhùn àdúrà èèyàn, God wants to answer someone's prayer. á ṣe é níyè sí nǹkan tó o mọ̀. He will open your brain to what you don't Ó ní know. ké pè mí, He said, call unto èmi me. ó sì dáhùn. I will answer. Èmi ó sì fi ohun ńlá àti alágbára And I hàn will ọ́ show you a mighty tí thing ìwọ kò mọ̀. that you don't know. Bí Ọlọ́run ò bá jẹ́ kó o mọ̀, If God did not allow you to know ohun it, téèyàn ò mọ̀, what someone does not ó máa ń know, fìyà jẹ èèyàn. He makes someone to Ohun suffer. téèyàn ò mọ̀, What someone does not ó know, máa ń sọ̀yàn dẹrú. He makes Ohun someone téèyàn ò to bá fail. mọ̀, What someone does not ó máa ń know, fogun ja èèyàn. He makes someone to be on the Ọ̀pọ̀lọpọ̀ mercy. èèyàn láyé, A lot of people in this ohun world, tó lè sọ di aṣẹ́gun, what can make you a victorious ohun person tó jẹ́ ọ̀nà àbáyọ kúrò ní ìṣòro rẹ̀, is the way out of your problem ẹgbẹ́ ọ̀dọ̀ rẹ̀ ló wà. is beside him. Nítorí pé kò But because he don't ó jìyà bí ẹni tí ò lọ́lọ́run. know free because he don't have Tó something túmọ̀ like sí that, wípé which means that ohun téèyàn ò bá mọ̀, what someone does not ó know, máa jẹ èèyàn. it makes someone Mi- call unto me. Èmi ò dáhùn, Answer. èmi ò fi ohun ńlá àti alágbára tí wọ́n ò mọ̀. That Ní you àṣírí fi àṣírí márùn-ún that the hidden riches fún that gbogbo you know. ènìyàn tó jẹ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ ọmọ Ọlọ́run. All Christ is a child of God. Òun ló ṣe ṣe pàtàkì kó o ní Jésù láyé ẹ. That is the important thing that is very important
not for your life. Ọ̀dọ́gbọ́n yìí Just the rich. fún àwọn tó mọ Ọlọ́run ni It's o. for those that know God. Tó bá ka Bíbélì If you read your Bible, nínú ìwé Àìsáyà, in the book of Isaiah, Àìsáyà chapter 45, Isaiah 45, tó bá kà láti verse 1, if you read from verse 1, ìgbà tó dé verse 3, when you get to verse ẹ 3, kà á fún wa sà. Ìgbà tó dé verse 3, ó sọ wípé he said, èmi ò fi ìṣúra òkùnkùn fún ẹ. he said, I'm going to show you the riches of the darkness. Èmi ò fi ìṣúra òkùnkùn fún ẹ. Yóò sì fi ìṣúra òkùnkùn fún ọ. Èmi ò sì fi ìṣúra òkùnkùn Àti fún ẹ. ọ̀rọ̀ tí ó pamọ́ níbi ìkọ̀kọ̀. Àti ọ̀rọ̀ tí ó pamọ́ níbi Kí ìwọ ìkọ̀kọ̀. lè mọ̀ pé Kó o lè mọ̀ pé èmi Olúwa èmi Olúwa tí mo pè ọ́ tí mo pè ọ́ lórúkọ rẹ̀ lórúkọ rẹ̀ ní Ọlọ́run lọ́lọ́run Ísírẹ́lì. Ísírẹ́lì. Ó lè mi ò fi ìṣúra tí a pamọ́ níbi He said, I'm ìkọ̀kọ̀. going to give you the riches of the darkness Àwọn that ìṣúra tí a pamọ́ níbi ìkọ̀kọ̀. the hidden riches that has been Nípa hidden oore ọ̀fẹ́ Jésù, with the grace of mo God. máa ṣí ọ lójú sí nǹkan I'm márùn-ún. going to open your eyes to find Ó ń the bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. is beside you. Ohun tó yẹ kó o mọ̀ ni. Is what you're supposed to know. Tó o pé tó o bá mọ̀ ọ́, That if you know it, tí iyè rẹ bá ṣí sí, if your brain is being o open lè to pẹ́ it, nínú you ogun. cannot be too Tí late iyè in rẹ the bá ṣí problem. sí, If your brain is ogun tó open ń to jà it, yẹn máa tán. that battle you are Tí fighting ojú today, rẹ bá lè ṣí sí lálẹ́ your eyes yìí, can open to it tí o tonight, sì lò ó, and you use it. o máa bọ́ lọ́wọ́ You ogun are sà. going to be saved from Ohun your alákọ̀ọ́kọ́ rèé. The first thing is this. Ohun alákọ̀ọ́kọ́ rèé. The first thing Kànga omi nínú aginjù. is the well in the wilderness. Kànga omi nínú aginjù. The well in the wilderness. Ta ló jámọ̀ pé kànga omi ń bẹ Who láginjù? allows know that there is a well in the Kò wilderness? sẹ́ni tó mọ̀ o. Don't you know? Kànga omi ń bẹ But there láginjù. is a well in the wilderness. Agárí yóò sì mọ̀. And the doctor, Agárí dẹ̀ ń sunkún. Haggai was crying. Káyọ̀ Genesis If you read Genesis 21, Genesis 1, 16 to 19. 16 to 19, Àṣẹ kànga omi ń bẹ láginjù. there's a well with the well of water in the Agárí dẹ̀ ń wilderness. sun ẹkún And Haggai was crying nítorí ìgò omi kan. because of one bottle of Kò water. dẹ̀ mọ̀. And he don't know. Ṣùgbọ́n ní ọjọ́ tí Olúwa ṣí lójú, But the day that God opened his ọjọ́ eyes, yẹn ló mọ̀ wípé that day he knows kànga that omi ń bẹ lẹ́gbẹ̀ẹ́ there's a òun. well of water Nínú beside him aginjù in yẹn náà the ni. wilderness. Ẹ kà fún wa mà. Genesis 21. Ó sì lọ. Ó sì lọ Ó sì jó- láti fa 16, yes. Ó sì lọ. Ó sì lọ. Ó jókòó. Ó jókòó. Kọjú sí i. Yes. Ní ọ̀nà jíjìn Ní ọ̀nà rere. jíjìn rere. Ó tó bí ìtafàsí kan. Ó tó bí ìtafàsí kan. Nítorí tí ó wí pé Ló wí pé èmi kò fẹ́ rí ikú èmi ikú ò ọmọ náà. fẹ́ rí ikú ọmọ náà. Ó rò pé ọmọ yẹn máa kú. You think the child Bá will mi sà, die? ògo rẹ tó rò pé ó máa kú Your kò lè God that kú. you think is going to die will not die. Bísínẹ́sì yẹn tó rò pé ó máa parẹ́ kò lè parẹ́. That business you think it will end will not end. Ìgbéyàwó ẹ tó rò pé ó máa dàrú kò lè dàrú. That your marriage that you think it will scatter will not scatter. Ìrìn àjò rẹ tó rò pé ó máa káńsù kò lè káńsù. That your journey that you think it will be cancelled cannot Tí a be bá cancelled. ṣí ọ lójú sí kànga omi tí ń If bẹ you lẹ́gbẹ̀ẹ́ open rẹ̀. your eyes to the well of water beside you, Ágárì ń sunkún Haggai torí was pé a ò crying tí ì ṣí lójú. because his eyes was not being Ohun tó opened. jẹ́ kí ìwọ náà máa dààmú. What make you to be Ó ní pé a ò tí ì ṣí ọ lójú. is because we've not opened your Ohun eyes. tí o mọ̀ What you don't know ó pọ̀ ju nǹkan tó o is mọ̀ lọ. more than what you know. Alábájọ No wonder Olúwa yí pé képe mi. the Lord said, call unto Èmi ò me. dáhùn. I will answer. Ìgbà tí n bá dáhùn, When I answered, ohun tó fi mọ̀ pé mo dáhùn ni God will pé make you to know that I answered màá that. fi ohun ńlá àti alágbára I hàn will ọ́. show you a mighty and Àwọn powerful nǹkan tí thing. o mọ̀. The things you don't know. Ẹ kà á síwájú o. Ó sì jókòó kọjú sí i. Ó jókòó kọjú sí. Ó gbé ohùn rẹ̀ Ó sókè. gbé ohùn rẹ̀ sókè. Ó sọkún. Ó sọ Olúwa sì gbọ́ Olúwa ọmọkùnrin gbọ́ náà. ohùn ọmọkùnrin náà. Olúwa sì wí pé Áńgẹ́lì Olúwa sì yes. má ṣe bẹ̀rù bí ọjọ́ tí ohùn ọmọkùnrin náà. Ọlọ́run gbọ́ ohùn Níbi ọmọkùnrin tí ó náà. gbé wà. Ní tó gbé wá. Dé Dé bí ọmọkùnrin náà ọmọkùnrin náà. ó sì dì mú. Yes. Torí tí èmi sọ Yes. orílẹ̀-èdè náà. Yes. Olúwa sì ní ọlá sí. Olúwa sì ṣí ní ojú. Ó sì rí kọ̀ǹga omi Ó sì kànga omi ó kan. lọ Lọ. Hallelujah. Hallelujah. Ọlọ́run máa ṣọ́ lójú. The Lord will open your eyes. Bó o ṣe ń rí mi wò yìí, As you're watching me tó o dẹ̀ ń ṣíà mẹ́sẹ̀gì and yìí you're fẹ́lòmí, sharing this prayer for tó another person, ń kọ́mẹ̀ntì sábẹ́ and you're rẹ̀. commenting on that, Ọlọ́run máa ṣí ọ the Lord will lójú. open your eyes. Kànga omi ń bẹ lẹ́gbẹ̀ẹ́. Well of water beside you. Ó mọ̀ ló fi ń sunkún. You don't know that is the reason why you're crying. Olùrànlọ́wọ́ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ And rẹ̀. Helper is beside you. Aláàánú ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Helper is beside you. Gbogbo àdúrà ló ti gbà. Is all the prayer you've prayed. Ó tí ì gbàdúrà kan tó yẹ kó o You gbà. pray one prayer you're supposed to Àdúrà pray. wo ni o? Which prayer is Olúwa that? ṣí mi lójú. Lord, open my Jẹ́ eyes. mọ nǹkan tí mi ò mọ̀. Let me know what I don't know. Àṣírí ìkọ̀kọ̀ ni o. There is a secret. Ẹni tí ò bá mọ̀ Anybody that does yóò not máa know, sunkún. he will be Yóò crying. máa jìyà. He will be suffering. Kànga omi lẹ́gbẹ̀ẹ́ There will rẹ̀. be a well of water Máa
dààmú will be disturbed. olóore àwà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Never will be yóò máa beside dààmú him. kiri He's going to be disturbing olùrànlọ́wọ́ himself. kó jọ ń gbénu And lé where they are living yóò máa together, dààmú kiri he will be frowning and ìjọ not tí Ọlọ́run bá ṣí lójú But the day God opened his eyes, ọjọ́ yẹn ló máa mọ̀ wípé in that day you will know àṣẹ that solution wà there is solution. Námánì adẹ́tẹ̀ That man that is ó ti ń bá ọmọbìnrin yẹn gbé he has tipẹ́tipẹ́ been living with that small girl for a kò long mọ̀ time. wípé ọmọ yẹn ló máa jẹ́ He- tó máa mú ọmọ ọ̀nà solution You don't kúrò know nínú it's that ìṣòro girl that will allow him to make a solution. ní ọjọ́ kan One day, ọmọ yẹn sọ wípé that child bí said, ọ̀rọ̀ mi bá lè dúró níwájú wòlíì kan if he may not that is the gate of ó ní yóò kúrò nínú ẹ̀tẹ̀ he will say from his own ọjọ́ tí iná ní ìgbìmọ̀ràn the day he has the whole tó ojú ẹ̀ṣin sí obìnrin his eye was open to that. omi àbáyọ kúrò nínú ogun òun làwọn jọ ń He gbénu don't ilé know he's living with his yáyà out of his problem. ẹnìkan fẹ́ ṣàmì àdúrà One person want to say amen to this prayer. ní oṣù kẹjọ yìí In this 8th month, Ọlọ́run máa ṣí ọ lójú the Lord will open your eyes. àmì ni kò ṣe Say amen. ní oṣù kẹjọ In yìí this 8th month, Ọlọ́run máa ṣí ọ lójú amen. bó bá ṣí ọ lójú When you open your eyes, ohun tó ń torí ẹ̀ jìyà what you are because of risk ojú rẹ máa ṣí your sí eyes will open to him. ẹni tó pàlẹ́gbẹ̀ẹ́ rẹ The person that is beside tó mọ̀ you, pólùrànlọ́wọ́ that ni you don't know is your Ọlọ́run ó helper. ṣí ọ lójú The sí Lord will open your eyes to him. bẹ́ẹ̀ ló máa rí fún ẹ That is going to nítorí do for àkókò wa you. Because of our ẹ jẹ́ time, tẹ̀síwájú let me fẹ́ go forward. àṣì márùn-ún ni mo pè é Three secret I call ọ̀rọ̀ it. ìkọ̀kọ̀ tí a pamọ́ The hidden riches that we number have. two The second thing. number two The second thing. number two The second thing ọgbọ́n Jákọ́bù nínú ilé Lábánì is the wisdom of Jacob in the house yá of mo Laban. ṣàìdá ọgbọ́n Jákọ́bù The wisdom of Jacob nínú ilé Lábánì in the house of Laban. iyì ọ̀pọ̀lọpọ̀ òṣì sí A lot of people brain was not put to it. ọgbọ́n ni Jákọ́bù fi ṣàṣeyọrí lábẹ́ Lábánì. It's wisdom that Jacob used and be successful. Àwọn ọ̀gá kan wà tó o bá bá wọn ṣiṣẹ́ láyé There's some boss when we work with bí Ọlọ́run ò bá fún ẹ lọ́gbọ́n if the Lord did not give you o wisdom, lè jẹ́ èèyàn lábẹ́ you wọn. can never be someone under them. Jákọ́bù ń bẹ lábẹ́ Lábánì Jacob was under the ban. ó ń ṣiṣẹ́ bí erin ó jẹ̀jẹ̀ ìlérí. He's walking like an ant. He's eating like an he's walking Ọjọ́ like tí anyone eating like an ant. Ọlọ́run fún Jákọ́bù ní ọgbọ́n But the day God gave him wisdom, ọjọ́ yẹn lórí àṣírí ọ̀rọ̀ that day he see the ẹnìkan dẹ̀ ń gbóhùn mi báyìí someone is hearing my oṣù voice. kẹjọ yìí This 8th month, Ọlọ́run máa fún ẹ ní ọgbọ́n the Lord will give you wisdom tó o fi máa ní ọrọ̀ that you use an average ju àwọn tó wà níwájú rẹ lọ. that more than the people before at your front. Àṣírí kejì rèé o This is the second secret. ọgbọ́n Jákọ́bù The wisdom of Jacob nínú ilé Lábánì in the house of ẹ̀ka Laban. Bíbélì Read the Bible. Genesis 30 Genesis chapter 30 Genesis 30 láti verse 1 from verse ẹ̀ka 1. fún wa mà Genesis 30 Nígbà tí Akai sì rí i pé nígbà tí Akai rí i pé Genesis 30 láti verse 31 ó sì bí pé ó bi Jákọ́bù léèrè kí ni èmi ó fi fún ọ. kí ni kí n fún ọ Jacob sì wí pé Jákọ́bù wípé ìwọ má ṣe fún mi ní ohun kan. ó rí ọgbọ́n Don't you see ó ní wisdom? má fún mi ní nǹkan He kan said don't give me anything. yes Má ṣe fún mi ní ohun kan. yes Bí ìwọ bá lè ṣe èyí fún mi, tó o bá lè ṣe léyìí fún èmi mi ó bọ́. yes Èmi ó sì máa sọ. èmi ò máa sìn ọ́ Èmi ó sì wọ́n sì máa dàgbẹ̀ràn ó máa rẹ. dagbo ẹran rẹ Èmi ó yes sì la gbogbo agbẹ̀ràn rẹ jẹ́ lónìí. yes. Èmi sì mú gbogbo ẹran àbílà àti gbogbo ẹran bílẹ̀ àwọn tí ó ní àmì àwọ̀ lára yes àti aláìmí kúrò ní ibẹ̀. yes Àti gbogbo ẹran pupa. gbogbo ẹran tó bá jẹ́ aláwọ̀ pupa Ìrúsírúsì. yes Kúrò nínú àwọn àgùntàn. kúrò ní àwọn àgùntàn Àti gbogbo ẹran àti gbogbo aláìmọ́. ẹran yes Àti alábílà. yes Nínú àwọn ewúrẹ́. Èyí náà ni yóò sì máa ṣe. now ẹ̀yin náà ibi tó ti ń gbọ́rọ̀ Ọlọ́run yìí mo fẹ́ kó o kà sí ọ̀rọ̀ tó kókó ṣé orí ọgbọ́n Jákọ́bù lò fún Lábánì Jacob used with ó ní àwọn ẹran tó bá ní àmì lára the God òun ló máa jẹ́ ti yín sà it will be yours èyí sì ò bá lámì lára that does not have man. òun ló máa jẹ́ tèmi It sà will be mine. Lábánì ni mo ti gbọ́ Laban said, I've had. ọgbọ́n Jákọ́bù rèé o This is the wisdom of ó Jacob. wá mú ọ̀pá He take a well ó rod. nà sí ó fi àmì sí ọ̀pá lára He put a mark in a ó rock. wá nà sílẹ̀ fún àwọn ẹran He stretched it down for táwọn ẹran bá ti goats. gùn kọjá báyìí It èyí tí ò lámì lára náà máa bí is the one that does not have man they will born. Jákọ́bù wá bẹ̀rẹ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ And in a lot of ring. nígbà tí Lábánì tó yí padà Never change it. ìwọ ìlú ọ̀tẹ̀ lẹ́lẹ̀ yẹn To go and read that Bible. Jákọ́bù
ṣe yìí. Ó tún ọ̀pá mi sílẹ̀. Fetch another rod. Ẹ gbọ́ gbogbo ènìyàn. Hear everybody. Ẹni tí ò bá ní ọgbọ́n The person that does not have kò lè wisdom, ṣàṣeyọrí. he can never be successful. Ẹ̀sà ọgbọ́n ju agbára lọ. Wisdom is more than power. Ọgbọ́n ju agbára lọ. It's more than power. Àṣírí ìkọ̀kọ̀ tó mọ̀ ní wípé The secret is ẹni which you don't know. ọgbọ́n ni Ọlọ́run fi ń gbé èèyàn ga. It's wisdom that God uses and Kì í ṣe power. agbára. It's not power. Ọgbọ́n ìsà. It's wisdom. Nínú iṣẹ́ rẹ, In your work, béèrè fún ọgbọ́n. ask for wisdom. Lábánì ò mọ̀ Laban did not wípé know ọgbọ́n ju agbára lọ. that wisdom is more than power. Ọgbọ́n ni Jákọ́bù lò fún sà. It's wisdom that Jacob used. Àṣírí tó ní agbára ní sà. Is a big secret. Lẹ́nu iṣẹ́ rẹ, In your working bí place, Ọlọ́run bá yọ̀ǹda ọgbọ́n fún ẹ, if the Lord give you wisdom, wàá tayọ. you are going to Àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ kan, those that you are working wàá with, yọ gbogbo you are wọn. going to be Torí àkókò wa, because of ẹja lọ nọmba 3. Let's go. Ó ń sọ nípa àṣírí ìkọ̀kọ̀. Talking about the hidden witch. Àṣírí ìkọ̀kọ̀ 5. I'm talking about Sẹ́fù ní ju Fáráò. is the gift of Joseph in front of Pharaoh. Ẹ̀bùn Jósẹ́fù wájú Fáráò. Gift of Joseph in the front of Pharaoh. Ìwọ náà ní ẹ̀bùn láyé ẹ̀. Have one gift in your Ṣùgbọ́n life. kíyèsí But you know, ní nǹkan kan. you have Ó another dàbí gift. obìnrin ọpọ yẹn. It's like that Wọ́n woman. ní Prophet the word ó lóun ò ní nǹkan kan. said they have nothing Àyàfi kòkòrò kan. except one bottle of Tó bá nìkan I don't have anything in this world. ẹ̀bùn kan bẹ́ẹ̀ lára There will be one person jábì kìrìsìtẹ́nì as a Christian, jábì ọmọ Ọlọ́run. as a child of God. Ẹ̀bùn tó bẹ́ẹ̀ lára yẹn. Gifts in your life Àkàṣe ìgbéga ni. is there is Ojú rẹ̀ ò sí ni. your eyes Bí o sí ni wàá lò ní nǹkan kan. Ọ̀tọ̀ nínú rẹ̀ ń gbọ́. Ẹ̀bùn Jósẹ́fù ga. is that gift that no wonder Jesus Ó pàwé he make a promise nínú ìwé 25. in Matthew Ó ní 25. baálé ilé lọ rìn He àjò. said the Ó bí àwọn ọmọ he ẹ̀. called his Ó children. fún ẹnìkan ní tálẹ̀ǹtì He 5. gave one 5 Ó talents. fẹ́ nìkan ní tálẹ̀ǹtì He 2. gave one 2. Ó fẹ́ nìkan ní tálẹ̀ǹtì He kan. gave the other one Ó 1. ní ẹ lọ fi ṣòwò ká ẹ He said, jèrè. go and use it for a profit. Àwọn ọlọ́gbọ́n fi tí wọ́n ṣòwò. The wisdom one use it for Ẹni tí ò gbọ́n but the one that ṣe lórí does tiẹ̀ mọ́lẹ̀. he buried his own. Ẹ̀bùn tí ń bẹ lára rẹ̀, The gift in you ó ló máa gbé ọ̀gá. is one that will elevate you. Ẹ̀bùn tí ń bẹ lára The rẹ̀ gift in you ló máa jẹ́ ojú will èèyàn. make you someone. Àṣírí kan tó rèé o. Is another secret. Ẹ̀bùn Jósẹ́fù The secret of Joseph níwájú Fáráò. in the presence of Pharaoh. Ẹ̀ka Bíbélì, Read the Bible. Genesis 41, Genesis 41. verse 38. Pharaoh sì sọ fún Fáráò sọ fún, àwọn ọmọ ọ̀dọ́ ó sọ fún rẹ̀ àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ la yes, a ó là mí ẹnìkan a wà lè rí ẹnìkan bí irú èyí bí irú èyí, ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń gbénu rẹ̀. Yes, Fáráò sì wí fún Fáráò wí fún, pé yes, níbo ni Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn yes. kò sí ẹni tí ó ṣe amòye Níwọ̀n àti ìgbà ọlọ́gbọ́n bíi. ìgbà tí Ọlọ́run ti fi gbogbo nǹkan wọ̀nyí hàn, As God has shown you kò sí everything, ẹni tó ṣe amòye nobody is àti ọlọ́gbọ́n bíi tiẹ̀ láyé. you in this Ẹ̀bùn world. ni. His gift. Ní ọjọ́ yẹn, That day, Fáráò yọ òrùka rẹ̀, Pharaoh removed his ó ring. fi sí Jósẹ́fù lọ́wọ́, He gave it to ó Joseph yọ ẹ̀gbẹ́, ó dẹ̀ gbé Jósẹ́fù ga and he elevated Joseph nítorí ẹ̀bùn. because of gift. Ìwọ náà lẹ́bùn kan, So you have one gift. àṣírí ni, His secret. gbogbo èèyàn kọ́ ló ní. It's not everybody Lọ that sí has tó it. fi máa mọ̀ ní wípé Oh, Allah is Ọlọ́run that. fún ọ ní ẹ̀bùn yẹn God give you the láti fi wisdom gbé ọ̀gá ni. to elevate Kì í you. ṣe gbogbo èèyàn ló It's ní. not everybody that has it. Ṣé gbogbo àwọn tó bẹ nínú túbú Is it those people ló lè that, tú àlá? that can Ṣé gbogbo ọmọ tí Jákọ́bù bí Is it all the child that ló lè God tú given àlá? that can Kì í that ṣe can gbogbo tell us the wọn meaning o. of dream is not A fún them. Jósẹ́fù ní ẹ̀bùn àlá But we títú give Joseph the tí ògo rẹ̀ lọ ni. dream so that he Ẹ̀bùn tó can bẹ shine. nínú tiẹ̀ náà. The glory, the Gbogbo ọmọ ìyá the child your mother given gbogbo àwọn ọ̀rẹ́ rẹ kọ́ ló It's lẹ́bùn not yẹn o. your friend that has it. Àṣírí ìkọ̀kọ̀ àti ìgbédìde rẹ lẹ̀bùn yẹn o. It's the secret Ọlọ́run of fi your ẹ̀bùn yẹn síbẹ̀ The Lord gives kó o lè you jẹ́ èèyàn láyé. so that you can be Mo someone in this pálí àṣẹ Agree? gbogbo ẹ̀bùn tó ti dòkú, all the gifts that Mọ́ ọ are lára. in your life. ẹ̀bùn tó ti dòkú The gifts that are nínú ayé in rẹ your life. lórúkọ In Jésù Jesus' name. kó o lè bá ga lóṣù So that you yìí. can be Ẹ̀bùn yẹn elevated kó this jí month. dìde. Amen. Ẹgbọ́n nọmba 4. Here the number 4. Mo ń sọ nípa àwọn àṣírí tó mọ́, I'm talking about the hidden. àṣírí tó pamọ́, I'm talking about the hidden. àṣírí ọ̀rọ̀, And the secret, àṣírí ìgbédìde the one of hidden èèyàn ò things kíyèsí. that people does not know. Number 4. The number 4. The simple prayer of Hannah at Shiloh. Àdúrà Àdúrà kékeré tí Hannah gbà ní Shiloh.
The simple prayer of Ó mọ̀ Anna. wípé You don't know àṣírí that? ńlá ni àdúrà yẹn. The prayer is a big secret. Gbogbo èèyàn kan ló mọ àṣírí àti agbára tó ń bẹ nínú àdúrà tí Hánà gbà. It's not everybody that knows the secret and the powerful in preparing. Hánà ti gba gbogbo àdúrà tó lè gbà. Hannah has prayed all the prayer he can pray. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ti ń wá gbàdúrà yẹn. A lot of years he has been praying the Kò not pray that kind of prayer. bóyá nǹkan tó jẹ́ kí wọ́n náà pẹ́ nínú ogun tó wà. The reason why you are still long. Ó tí ì gbarú àdúrà tí Hánà gbà. You have not prayed the kind of prayer. Àdúrà wo ni Hánà gbà? Which prayer did you pray? Ní Ṣílò. In Shiloh. Ó ti ń wá tipẹ́ He o. has been coming for a long Àdúrà time. kékeré ló gbà. It's one small prayer he prayed. Àdúrà kékeré ló It's gbà. one small prayer he Ẹ jẹ́ prayed. àká o. Let's read it. 1 Samuel 1 Samuel chapter 1 verse chapter 1. verse 9 to 11. Yes. Bẹ́ẹ̀ ni Hannah sì dìde. Bẹ́ẹ̀ ni Hánà sì Lẹ́yìn dìde. ìgbà tí wọ́n jẹ. Lẹ́yìn ìgbà tí wọ́n jẹ. Wọ́n sì mú tán. Tí wọ́n sì mú tán. Ní Ṣílò. Ní Ṣílò. Élì àlùfáà sì jókòó. Élì àlùfáà sì jókòó. Lórí àpótí. Yes. Ní ẹ̀bá òpó tẹ́lifí Yes. Olúwa. Yes. Ó sì wà nínú ìbànújẹ́. Hánà sì wà nínú ìbànújẹ́ Ó ọkàn. sì ń bẹ Ọlọ́run. Ó ń bẹ Ọlọ́run. Ó sì sọkún gidigidi. Ó sọkún gidigidi. Ó sì jẹ́. Máa gbọ́, ó sì jẹ́jẹ́. Ó sì wí pé. Ó wí pé Olúwa. Olúwa. Àwọn ọmọ ogun. Yes. Bí ìwọ nítòótọ́ Bí ìwọ nítòótọ́ bá bojú wo ìpọ́njú. ojú ìránṣẹ́bìnrin rẹ. Ìránṣẹ́bìnrin rẹ. Tí o sì rántí mi. Tí o sì rántí Tí mi. ìwọ kò sì gbàgbé. Tó o gbàgbé mi. ìránṣẹ́ rẹ. Yes. Ṣùgbọ́n. Tí ìwọ bá fi ọmọkùnrin kan. Tí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́ rẹ. Nígbà náà. Èmi ò fi fún Olúwa. Èmi ò fi fún Olúwa. Ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Abẹ kì yóò sì kán. Abẹ kì yóò kán lórí. Ẹ kí hallelujah. Hallelujah. Àdúrà kékeré. Yeah, this small prayer. Tí Hánà gbà. Diana pray. Ó ṣeé ṣe. It's possible. Hánà ti lè gba bíríbírí 40 days. Hannah may have taken fast the Ó lè ti gba bíríbírí 21 May have days. taken marathon for 21 Ó lè ti days. lórí òkè 7 days. May has gone to mountain for 7 days. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. For a long day. Kò rí solution. But no solution. Ṣùgbọ́n ọjọ́ tó gbàdúrà On the day kékeré he prayed that small tó prayer. fi ẹ̀jẹ̀ tì. That he put a promise on Ọ̀pọ̀lọpọ̀ that. ni ò mọ̀ pé àṣírí ń bẹnu kéèyàn ó gbàdúrà kó A fi lot of ẹ̀jẹ̀ people tì. did not know that there is one secret. Nígbà tí secret. nǹkan bá le Something is difficult. tó dàbí ẹgbẹ́ kò sí solution. That is like there is no solution. Ó ṣe gbarú àdúrà Why tí don't Hánà you gbà. pray the kind of prayer Hannah pray? Ó ṣe gbarú àdúrà tí Why Hánà don't you gbà. pray the kind of prayer Hannah Wípé pray? Olúwa, That God, Olúwa, mo jẹ́jẹ́ yìí. I make this Tó o promise. bá lè ṣe nǹkan If báyìí, you can do so, èmi náà ṣe nǹkan I báyìí. will also do this. Àṣírí ni o. It's a secret. Gbogbo èèyàn kan ló mọ̀ o. Not everybody that knows. Ṣùgbọ́n àwọn èèyàn kan mọ̀ ọ́. Some people know it. Oná fi ń gba rè. That is why they take Oná fi ń food. gba They ìbùkún. eat and take blessing. Ṣùgbọ́n tí ìwọ ò bá mọ̀, If you don't know, wà á ní wọ́n ń you ṣoògùn. say they are doing Wà á ní wọ́n ń dọ́gbọ́n sí They are i. doing sham. Wọ́n máa ṣírí ni. They know the secret. Àbájọ No wonder. Bíbélì wípé The Bible says àṣírí Olúwa ń bẹ the secret of pẹ̀lú God àwọn ènìyàn rẹ̀. It is Àṣírí ni o. a secret. Tó o bá lè lò ó, If you can use wà á it, bọ́ lọ́wọ́ you ogun. will be free from Kí ló ń kọjá? What are you passing Ìwọ náà through? gbarú àdúrà tí To Hánà pray gbà. this kind of prayer that Hannah Kúnlẹ̀ prayed. láṣálẹ̀ yìí. Kneel down tonight. Jẹ́ ẹ̀jẹ́ tó ní agbára. Make a great promise Pé Olúwa, that God tó o bá lè fún mi ní promotion, can give me promotion. màá ṣe nǹkan I báyìí. will do something. Olúwa, Lord, tó o bá lè gba ẹ̀tọ́ mi if you fún mi can collect my own lọ́wọ́ benefit àwọn alágbára from the tó powerful di ẹ̀tọ́ mi one mú, that holds my right, màá ṣe nǹkan I'll báyìí. do something for you. Olúwa o, Lord, tó o bá lè fún mi lọ́mọ, if you can give me a màá child, ṣe nǹkan báyìí. I'll do something for you. Wò ó, Look, Ọlọ́run tó ṣe ti Hánà, the Lord that did Hannah's ó máa own, ṣe tiẹ̀ he náà o. will do yours. Bẹ́ẹ̀ lolúwa mo gún. That is the word the Ó tó Lord ńlá of the kọjá yìí, ó máa ṣe mo ní. because Ẹja ọ̀nà báyìí, number káwá lọ́dúnwà. go and pray. Mo ń bá ẹ sọ I'm talking to you. àwọn àṣírí The secret ikọ̀. he did. Àṣírí kọ̀ tí ọ̀rọ̀ àmọ́ lẹ́kọ̀ọ́rẹ́ sacrificial giving of Abraham. Ìfúnni tí Abraham. Sacrifices of Abraham. Ìfúnni ìrúbọ tí Abraham Of ṣe. Abraham that Àṣírí ni sà. is a secret. Kì í ṣe gbogbo èèyàn ló mọ̀. It's not everybody that knows it. Ìwọ̀n àwọn èèyàn díẹ̀ It's few people ló mọ̀ àṣírí that know the tí ń secret. bẹ nípa ìfífún. That is about giving. Àwọn èèyàn fi ń darẹ ni. The people use it to collect. Wọ́n fi ń gba ìbùkún ni. They use it to collect Ní blessing. ọjọ́ Bíbélì wípé The Bible says. Bíbélì wípé The Bible says. Ọlọ́run dá Abrahamu wò. The Lord created. Ó ní Abrahamu, The Lord trusted. mo fẹ́ dán ọ wò. Abraham, I want to test you. Abrahamu, Abraham, mo fẹ́ yẹ̀ ọ́ I wò. want to check you. Abrahamu, Abraham, mo fẹ́ mọ ibi tó dúró sí. I want to know where you Mo stand. fẹ́ mọ bí o ṣe kà mí sí ní I want ọkàn to rẹ. know how you count me. Ẹ ka worthy. Bíbélì. Read the Bible. Genesis 22 Genesis 22. from verse 1 and 2.
Yes. sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí. Ó sì ṣe lẹ́yìn nǹkan Ní wọ̀nyí. Ọlọ́run dá Ábúráhámù. Ọlọ́run dá Ábúráhámù. Ó sì wí fún pé. Ó wí fún pé. Ábúráhámù. Ábúráhámù. Ó sì dáhùn wípé. Ó wí pé. Mi nìyí. Yes. Ó sì wí fún pé. Yes. Mú ọmọ rẹ nísinsìnyí. Yes. Ísákì. Ísákì. Ọmọ rẹ kan ṣoṣo. Ọmọ rẹ kan ṣoṣo. Tí ìwọ fẹ́. Tí ìwọ fẹ́. Kí ìwọ kí ó sì lọ. Kí o sì lọ. Sí ilẹ̀. Kí o mú lọ sí orí òkè. Yes, yes, Kí o yes. mú lọ sí ilẹ̀ Móà. Ilẹ̀ Móà. Kí o sì fi rúbọ. Kí o fi rúbọ. Sísun. Ní ibẹ̀. Ní ibẹ̀. Láti ọ̀kan nínú òkè. Láti ọ̀kan Nínú òkè. Nínú òkè. Tí èmi ó sọ fún Ó ọ. tó o. Ọlọ́run ń dá Ábúráhámù wò ní o. God is testing Abraham. Àṣírí ìbùn ni. It's a secret of Àṣírí ọ̀rọ̀ ni. It's a secret of Gbogbo èèyàn kan ló mọ̀. It's not everybody that knows it. Ṣùgbọ́n Ábúráhámù dẹ̀ gbọ́. But Abraham was Ó dẹ̀ mú obedient. ọmọ yẹn. And he take the child. Ó dẹ̀ mú lọ. And he was taking Ó dẹ̀ the bẹ̀rẹ̀ ìrìn àjò. And he started the journey. Ọjọ́ kìíní. The first day. Ọjọ́ kejì. Second day. Ọjọ́ kẹta. The third day. Kó tó débi tọ́lọ́run ní o lọ. Before he gets to where Tó God túmọ̀ takes sí him wípé to. Which shows that ìrúbọ tí Ábúráhámù fẹ́ the ṣe sacrifice the kò one lè ṣe anyhow. he can't do it Kò anyhow. lè ṣe níbi tó wù. He cannot do it where Kò he lè ṣe wants. pẹ̀tẹ́lẹ̀. He can't do it on Olúwa ní orí òkè tí màá fi The hàn. Lord said the mountain I will Ibi tí show màá you. sọ fún ẹ Where I'm going to lónìí show kó o ti lọ ṣèrúbọ yẹn o. Go and do the Ó sacrifice. dẹ̀ mú ọmọ yẹn. And he take the Ìrìn child. àjò ọjọ́ mẹ́ta 3 days kó tó dé orí òkè yẹn. before he gets to the mountain. Ábúráhámù débẹ̀. Abraham get Ó there. gbé ọ̀bẹ dání. He hold his Ó fẹ́ child. fi ọmọ yẹn rúbọ. What is the time for Áńgẹ́lì Olúwa dẹ̀ kọ sí And the i. angel of God Ẹ̀ka comes verse to him. 15 tó 18 yes. Áńgẹ́lì Olúwa sì kọ sí Abraham. Verse 15 áńgẹ́lì Olúwa sì kọ sí láti ọ̀run wá. Lẹ́ẹ̀kejì. Yes. Ó sì wí pé. Ó wí pé Èmi tìkálára mi ni mo fi búra. èmi tìkálára mi ni mo fi búra. Olúwa wí. Ni Olúwa wí. Nítorí bí ìwọ ti ń ṣe nǹkan yìí. Bí o ti ṣe nǹkan yìí. Tí ìwọ kò sì dùn. Tí ìwọ kò sì dùn mí ní ọmọ rẹ. Ọmọ rẹ kan ṣoṣo. Ọmọ rẹ kan ṣoṣo. Pé ní ibi bùkún. Ní bíbùkún. Èmi ó bùkún. Èmi ó bùkún fún ẹ. Àti ní bíbí sí. Ní bíbí sí. Èmi ó mú irú ọmọ rẹ bí sí. Èmi ó mú irú ọmọ rẹ bí sí. Bí ìràwọ̀ ojú ọ̀run. Bí ìràwọ̀ ojú ọ̀run. Àti bí ìyàngbẹ àti bí ìyàngbẹ ilẹ̀ àti òkun yes. Irú ọmọ rẹ ni yóò sì ní. Irú ọmọ rẹ ni yóò ní yes. Ẹnu ibodè àwọn ọ̀tá wọn. Ẹnu ibodè àwọn ọ̀tá wọn. Àti nínú àwọn ọmọ rẹ. Àti irú àwọn ọmọ rẹ. Èmi ó bùkún fún. Lèmi ó bùkún fún gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró náà sà. Bí Ábúráhámù ṣe gba ìre ìbùkún lọ́wọ́ Ọlọ́run nìyẹn. That is the reason why Abraham take blessing from God. Àṣírí ńlá ni. It's a big secret. Kò déédéé rí gbà. He did not just Ó receive gbé it. ìgbésẹ̀ tó ní agbára. He take a great step. Ábúráhámù wà lára àwọn tó fi ìfifúnni ìtọrẹ àánú àti oore ṣíṣe tó fi gba ire ìbùkún lọ́wọ́ Abraham Ọlọ́run. is among those that use give to collect blessing from God. Àwa ń kọrin lénìí. They are not singing that Abraham today. blesses a man. Ìbùkún Abraham Torí pé Ábúráhámù ṣe nǹkan kan ni. Because Abraham did something. Ábúráhámù náà ló kọ́kọ́ san ìdá mẹ́wàá. Abraham is also the first person that paid tithe. Tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò lè ṣe That lénìí. some people cannot do today. Tó jẹ́ kí wọ́n pẹ́ nínú ogun àti ìpọ́njú. To stay long in the battle. Ọ̀pọ̀lọpọ̀ aláyé ló ń ṣeun. Some people will say this. Ayé kan ló ń ṣe o. It's not what. Àṣírí tó yẹ kó o mọ̀. The secret is supposed to Òun know. ló mọ̀. Is the one you don't know. Ìdá mẹ́wàá tí Ábúráhámù san. The tithe Abraham. Ọlọ́run fi gba dámájẹ̀mú ìbùkún. Lord use it to Ìfúnni tí Ábúráhámù ṣe. giving Abraham. Ọlọ́run fi mú májẹ̀mú ìbùkún. The Lord use it to Àtòun àti irú ọmọ rẹ̀. him and his four Ẹgbẹ́ gbogbo ènìyàn. Yeah, you Àṣírí ńlá ni èyí o. great. Tí o bá fẹ́ ga láyé. If you want to be elevated, Tẹ̀lé àwọn àṣírí márùn-ún yìí. follow all these 5 secrets. Tó o bá lo number one. If you use the number 1, Ẹ lo number two. use the second Ẹ lo one, number three. use the third one, Ẹ lo number four. the fourth one, Ẹ lo number and five. use the fifth O one. lè kábàámọ̀ láyé. You can never just Gbogbo àwọn tó ga the láyé. people that were being Àṣírí tí elevated. wọ́n lò rè. This is the secret that Gbogbo you àwọn tó jẹ́ nìyàn láyé. someone in this Ẹ life. kíyèsí wọn. Just look at them. Àṣírí ni wọ́n lò. Observe them in Tó o the bá lè secret tẹ̀lé. that Àṣírí tí a pamọ́ níbi These ìkọ̀kọ̀. secrets we hide in Ìwọ the náà máa ga láyé. You are going to be Ẹ elevated. gbọ́wọ́ sókè gbogbo Raise ènìyàn. up your hand, Ẹ everybody. pariwo àdúrà. Shout this prayer. Ẹ̀mí mímọ́. Holy Spirit. Ṣí mi lójú sí àṣírí Open ìkọ̀kọ̀. our eyes to that hidden Àṣírí secret. tí a pamọ́. That hidden secret Tẹ́mi that náà can fi be hid. jẹ́ èèyàn láyé. That will be used to become Olúwa someone in ṣí life. mi lójú sí i. Lord, open my eyes Ẹ to it. pariwo ẹ gbàdúrà bẹ́ẹ̀. Shout and pray. Ramoleka yaba Olúwa santaleka yaba soko yaga baba. Olúwa ṣí mi ní ojú sí Rekete bo àṣírí soko yaga baleka basaida. Olúwa ṣí mi lójú sí àṣírí ìkọ̀kọ̀. Àwọn àṣírí tó pamọ́. Tẹ́mi náà fi ga. Tí wọ́n fi jẹ́ èèyàn. Olúwa ṣí mi lójú sí i. Ṣí mi lójú sí i. Ẹ máa gbàdúrà níbi tẹ́ ẹ wà. Máa kọ́mẹ̀ntì sábẹ́. Ìwọ náà máa ṣí àìfẹ́ lómi. Máa kọ́mẹ̀ntì bó ṣe ń ṣe yẹn. Ṣí àìfẹ́ lómi. Jẹ́kẹ́ lómi ò gba mẹ́sẹ̀jì yìí. Àṣírí ìkọ̀kọ̀ tó pamọ́. Tí wọ́n fi jẹ́ èèyàn láyé. Olúwa ṣí ojú mi sí i. Olúwa ṣí ojú mi sí i.
ẹ pariwo ẹ gbàdúrà ẹ sọ̀rọ̀ ó ní èmi yóò fún ẹ ní ọ̀rọ̀ tí a pamọ́ níbi ìkọ̀kọ̀ olúwa ṣí ojú mi sí dúàdúà jésù kristi olúwa wa. Àmín. ẹ má gbàgbé Don't forget, lábẹ́ ọ̀rọ̀ ọlọ́run tí a wà under the word of God, Isaiah 45 Isaiah 45, verse 3 verse 3, là ń ṣiṣẹ́ lé we lórí are o. working on that. ó ní èmi yóò fi ìṣúra òkùnkùn He fún said, ẹ I'm going to give you the àti àwọn ọ̀rọ̀ tí a pamọ́ and the hidden wealth níbi ìkọ̀kọ̀. that has been hid. àwọn tí mò ń bá ẹ sọ yìí What I'm telling you àwọn àṣírí tó pamọ́ níbi ìkọ̀kọ̀ is ni those hidden secrets. àwọn ológo láyé ló ń lò ó Is the glorious one in life that you àwọn ológo láyé ló rí lò is those people that are àwọn ológo àwọn tó máa ga láyé ló ń lo àṣírí yìí those that will be elevated in life. bí wọn náà bá máa ga láyé If you also want to be mú elevated àwọn in àṣírí life, kó bẹ̀rẹ̀ sí lò ó make use of all these secrets. ìdìde Elevated in àti other jẹ́ èèyàn life. láyé ò pẹ́ Become someone in life is ohun not tẹ́ èèyàn ò mọ̀ ló ń fìyà jẹ It's yín not someone did not know that makes tó someone o bá ti mọ àwọn àṣírí If lónìí you know all these secrets, ìwọ náà gbégbèsè nípa you rẹ̀ take a step about it. ògo máa dáhùn fáyé Glory ẹ will answer for ẹ your life. pariwo Shout. olúwa kọ̀nẹ́ẹ̀tì ayé mi mọ́ ibi Lord, gíga bless my life with an ẹni tí ọlọ́run kọ̀nẹ́ẹ̀tì mọ́ ibi gíga ló máa Anybody ga that God connects with an high place will be high. ẹgbọ́n mi sà Hear me? fìrìgbọ̀n òṣìlẹ̀kùn If you are àfẹn tó bá ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́ unless you are with the key, bọ́láwọn ò bá kọ̀nẹ́ẹ̀tì ẹ God did not connect you. èèyàn kàn máa ṣọ́gùn ni Someone will just be ẹ struggling. gbàgbọ́ lóhùn àdúrà yìí Pray this prayer. olúwa ní oṣù kẹjọ yìí God, in this 8 olúwa months, kọ̀nẹ́ẹ̀tì mi God connect mọ́ me. ibi gíga ẹni máa fà mí débi gíga olúwa kọ̀nẹ́ẹ̀tì mi mọ́ gbogbo èèyàn gbàdúrà yẹn bẹ́ẹ̀ máa lè ka ya máa santale ka hiribu sunda ya ka pori basaida God bless you òwò náà máa gbàdúrà yẹn bó ṣe ń máa ṣí àìfẹ́ lómi máa ṣí àìfẹ́ lómi máa kọ́mẹ̀ntì sábẹ́ bó ṣe ń kọ́mẹ̀ntì àdúrà rẹ sí abẹ́ mẹ́sàgì yìí bẹ́ẹ̀ ló máa rí fún ẹ WhatsApp prayer line wà ńbẹ̀ ìwọ náà send prayer request síbẹ̀ kí n bẹ̀rẹ̀ sí gbàdúrà lórí ẹ̀ WhatsApp prayer line wà ńbẹ̀ ìwọ náà send ẹ̀ bí o ti ń send prayer rẹ bí o ti ń gbàdúrà yẹn àdúrà rẹ máa gbà olúwa connect mi mọ́ ibi gíga olúwa connect mi mọ́ ibi gíga connect mi mọ́ ibi ògo Jésù Kristi olúwa wa Àmín. ẹ gbàdúrà méjì Pray these 2 prayers. àdúrà méjì ni kó o sáré gbà Prayer, pray. ẹ pariwo Shout. ní oṣù kẹjọ yìí This 8 month, olúwa fún mi ní nǹkan tí mi ò ní tó ń fìyà jẹ Lord, mí give me what I yálà don't máa have so that ń ta is making me yàkà to fún ìbásídà suffering. olúwa fún mi ní nǹkan tí mi ò ní tó ń fìyà jẹ Lord, mí give me the thing I don't have that is making me to suffer. ẹ gbàdúrà Pray. ohun tí ènìyàn ò ní máa ń fìyà jẹ What èèyàn someone does not have makes someone to suffer. ọkọ lẹlòmí ò ní tó ń fìyà jẹ o People not have husband. That is what makes tó you jẹ́ ó máa suffer. sunkún lójoojúmọ́ That is o what makes her to cry every day. ìyàwó lẹlòmí ò ní tó ń fìyà jẹ o People own his wife. tó jẹ́ ó máa sunkún And lójoojúmọ́ o had to cry every day. iṣẹ́ lẹlòmí ò ní tó ń fìyà jẹ o People own his work. tó jẹ́ ó máa sunkún lójoojúmọ́ o Make her cry every day. físà lẹ́lòmíì fẹ́ gbà Some people want to collect visa. wọ́n á fún ní físà They did not give me the visa. ohun tí ò ní tó ń fìyà jẹ Why nìyẹn he did not have that is what is making me ìwé suffer. ìgbélú lẹ́lòmíì fẹ́ Some gbà people want to collect his own the book of lórílẹ̀‐èdè tó wà in the country you have. ìwé ìgbélú yẹn You want to collect olóòmí ò ní tó ń fìyà jẹ what that is what we don't have. ẹ̀ríwó Shout. ohun tí mi ò ní tó ń fìyà jẹ mí What I don't have that make me to suffer. olúwa yọ fún mi lóṣù Lord, yìí give it to me this month. ohun tó yẹ kí n ní tí mi ò ní What I supposed to have that I don't have. téèyàn bá dàgbà When someone is tí getting ò old, bá ní nǹkan àgbà they lọ́wọ́ don't have what is something. kò yàtọ̀ sọ́mọdé It's not different from ẹ children. pariwo Shout. ohun tí mi ò ní tó ń fìyà jẹ What mí I don't have that make me ẹ suffer. gbọ́wọ́ sókè Raise up your head. olúwa yọ̀ǹda ẹ̀ fún mi Lord, lóṣù give it to yìí me this month. kí ẹkún mi lè dáwọ́ dúró My cry can ohun tí stop. mi ò ní What I don't ṣé have. ọmọ ló ń pa ẹ́ lẹ́kún Is it child that ṣé makes me to ìgbéyàwó rẹ cry? ni Is it your marriage? ohun tí mi ò ní What I don't tó have ń fìyà jẹ mí that makes me to olúwa cry. yọ̀ǹda ẹ̀ fún mi Lord, lóṣù give it to me this ṣé month. promotion ní It's tiẹ̀ promotion. olúwa yọ̀ǹda ẹ̀ fún mi Lord, give it to ẹ me. pariwo ẹgbẹ̀dúọ̀ lórúkọ Jésù yàmó sáyàrúdò olúwa ohun tí mi ò ní tó ń fìyà mí olúwa yọ̀ǹda ẹ̀ fún mi lóṣù yọ̀ǹda ẹ̀ olúwa yẹ sọ̀rọ̀ níbi ká ẹ wà máa táìpù ẹ̀ máa kọ́mẹ̀ntì sábẹ́ ẹ̀ máa kọ́mẹ̀ntì máa sẹ́ndì prayer request yẹ sórí WhatsApp line yẹn lórí WhatsApp number yẹn ohun tí ò ní tó ń fìyà jẹ prayer request yẹ
mo fẹ́ gbàdúrà lé lórí, mo fẹ́ bá ẹ gbàdúrà lé lórí lálẹ́ yìí. Send the as prayer request sórí WhatsApp number yẹn, ó wà lórí page yẹn, ó yá máa send ẹ̀ báyìí lórúkọ Jésù. Ohun tí mi ò ní tó ń fìyà jẹ mí, ohun tí mi ò ní tó mú káwọn èèyàn máa fi mí ṣe yẹ̀yẹ́, ohun tí mi ò ní tí ò jẹ́ lẹ́nu ọ̀rọ̀, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ gbàdúrà Jésù Kristi Olúwa wa. Àmín Jésù. Ẹ ṣàmì tó níná Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ gbàdúrà kan ṣoṣo yìí. Pray this one prayer. Ká tó round up lálẹ́ We yìí. round up tonight. Àwa máa lọ múra fún ọ̀la. And we're going to prepare for tomorrow. Ọ̀la yẹn máa ní agbára And sà. tomorrow is going to be powerful. Aago 8 náà la máa We are bẹ̀rẹ̀. going to start by 8. 8 to 9 náà ni. Aago mẹ́jọ sí aago mẹ́sàn-án. Kò ní sí ìdíwọ́ lọ́la lágbára Will Ọlọ́run. disturb tomorrow by Èṣù God's grace. gbógun lọ́pọ̀lọpọ̀ lálẹ́ Satan yìí. has tried his best Ṣùgbọ́n today, ojú ti ti èṣù. but God has put Ẹ him to gbàdúrà shame. kan tó kù Pray yìí. this last prayer. Ẹ sọ fún Ẹlẹ́dàá. Tell the Creator. Ẹ pariwo. Shout. Májẹ̀mú ìpadà wálẹ̀. The covenant of coming down Tó ń ṣiṣẹ́ nù ìran tá a ti bí that mi. is working in my generation. Tó máa ń jẹ́ káwọn tó lọ sókè ó padà And wálẹ̀. all those that are high to come down. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́ Lord, lórí ayé spoil mi. it on my life. Wọ́n á ní lálá tó lọ sókè. They'll say the cross Wọ́n á ní ilẹ̀ ló ń bọ̀. They'll say the tree come down. Wọ́n á ní kí ni They'll say the what? lágbájá náà ti ṣe bẹ́ẹ̀ rí. So person has tried it. Ayé ẹ̀ padà bàjẹ́ ni. Later his life gets spoiled. Ẹnìkan ti ṣe bẹ́ẹ̀ rí. So person has tried Nínú it. fámìlì tá a wà The yìí, family you ó have. padà dá láì He ní ní. later gets no, he Tó didn't pé have kì í again. ṣe tèmi. He said it's not mine. Kì í ṣe tèmi. It's not mine. Ìṣẹ̀dá tèmi kọ́. My own destiny is Ẹ set. pariwo. Shout. Májẹ̀mú kò ní padà kò ní pẹ́ padà wálẹ̀. Covenant of very soon is coming down. Májẹ̀mú kò ní pẹ́ padà wálẹ̀. Covenant of very soon is coming Tó down. ń ṣiṣẹ́ nínú ìdílé bàbá That mi. is working in my father's Olúwa house. sọ́dásẹ́ lórí Lord, tèmi. let it spoil in my Ayé life. mi ò gbọ́dọ̀ padà My sẹ́yìn. life must not go back. Ìṣẹ̀dá mi ò gbọ́dọ̀ padà My wálẹ̀. destiny must not come Gbogbo down. èèyàn gbàdúrà Everybody pray, lórúkọ orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí Má lè mọ́. káyábá sáyà. Májẹ̀mú kò ní pẹ́ padà sẹ́yìn. Kò ní pẹ́ padà wálẹ̀. Lórí ayé mi, Olúwa bàjẹ́. Ìṣẹ̀dá mi ò gbọ́dọ̀ padà sẹ́yìn. Ògo mi ò gbọ́dọ̀ padà sẹ́yìn. Májẹ̀mú kò ní pẹ́ padà wálẹ̀. Kò ní pẹ́ padà sẹ́yìn. Níran bàbá mi, rìn ìyá mi. Olúwa sọ́dásẹ́ lórí mi. Jésù Kristi Olúwa wa. Àmín. Bóyá ò ń wo prógámù fún ìgbà àkọ́kọ́, Maybe you are watching it for the first time. mo fẹ́ gbàdúrà lórí prayer request I yẹn. want to pray your prayer request. Send it Send it sórí WhatsApp number yẹn. on that WhatsApp number. Ohun tó ń pa mí lẹ́kún. What is making me to cry? Ohun tó ń pa mí lẹ́kún What is making me to cry tí mi ò ní. that I don't have? Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. God give it to me. Mo fẹ́ gbàdúrà lé I lórí. want to pray on it. Fi orúkọ rẹ síbẹ̀. Send your name Kó wá send prayer request and yẹn send your prayer request sórí WhatsApp number on yẹn. that WhatsApp Mo fẹ́ prayer. gbàdúrà lé lórí. And Daddy wants to pray Ní on òru èní mọ́jú, it. Tonight overnight. Olúwa máa ṣiṣẹ́ lórí ẹ̀ The o. Lord will work on Kí it oṣù tó parí, before this month ohun ends. tí ò ní What you don't tó ń fìyà have jẹ ọ́. that is making you Máa cry, yọ̀ǹda ẹ̀ the fún ẹ. Lord will give it to you. WhatsApp number yẹn That WhatsApp number 07089770312. Bó o ṣe ń sẹ́ndì ẹ̀ as you send tí mo dẹ̀ it, gbàdúrà lé and lórí, Daddy is praying on o máa it. ní You are testimony. going to have testimony. Ẹ gba ilé yìí Pray this one kí n tó round up. before Daddy runs. Olúwa ní oṣù yìí, Lord, this month, ní oṣù yìí, in this month, Olúwa fi àánú bá mi Lord, pàdé. use your mercy to meet me. Ewu tí ń bẹ níwájú mi, The danger in my face, fàánú ká kúrò. use your mercy to remove it. Ewu The tí messenger èṣù prepare sílẹ̀ fún mi that Satan has ní set oṣù out kẹjọ for yìí, in this 8 Olúwa months, fàánú ká kúrò. Lord, use your mercy to Olúwa rán àánú sí mi Lord, send mercy ní to oṣù me. kẹjọ In yìí. this 8 Jẹ́ kí aláàánú mi Let pàdé that mi. helper locate Ó yá ẹ gbàdúrà yẹn bẹ́ẹ̀ the prayer lórúkọ Jésù. ọwọ́ rẹ̀ mi mímọ́. Ìrìn àjò oṣù kẹjọ yìí, aláàánú mi jẹ́ ó pàdé mi. Olóore mi kó pàdé mi. Olùrànlọ́wọ́ mi kó pàdé mi. Gbogbo ewu tí ń bẹ lójú ọ̀nà mi lóṣù kẹjọ yìí, Olúwa fi àánú ká kúrò. Ìwọ náà máa gbàdúrà, máa kọ́mẹ́ǹtì ẹ̀ sábẹ́. Olúwa fi àánú ká ibi kúrò. Oṣù kẹjọ yìí, Ọlọ́run má jẹ́ ń sọ ọmọ nù, má jẹ́ ń sọ ọkọ nù, má jẹ́ ń sọ aya mi nù, má jẹ́ ń sọ ìgbàlá ọkàn mi nù. Ẹ̀mí mi ò gbọ́dọ̀ bọ́ sọnù. Ewu tí ń bẹ nínú àjò oṣù yìí, Olúwa fi àánú ká kúrò. Gbogbo oore tí mo kó wọnú oṣù yìí, má jò sọnù mọ́ mi lọ́wọ́. Ẹ pariwo ẹ gbàdúrà. Olúwa rán àánú sí mi ní oṣù yìí. Rán àánú sí mi lórúkọ Jésù. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀.
gbàdúrà náà jẹ́ Olúwa. Àmín Jésù. Ẹ máa ṣàmì tó nínú bí jẹ́ wà. Say amen that has fire. Bí mo ṣe ń gbàdúrà As the daddy is praying. ní orúkọ Jésù. Àmín. Káàbọ̀ ṣàìdá. Ní orúkọ Jésù. Àmín Jésù. Ọlọ́run ìpè àti májẹ̀mú. Mo gbàdúrà gbogbo èèyàn tí a jọ pàdé papọ̀ yìí, gbogbo èèyàn tó darapọ̀ mọ́ mi nínú ẹ̀mí, gbogbo èèyàn tó ń gbọ́ mi bí mo ṣe ń ṣiṣẹ́ ìránṣẹ́ yìí, mo pàṣẹ o, ọwọ́ òkùnkùn lára rẹ iná ti jáde. Àmín Jésù. Ọwọ́ àjẹ́ lára rẹ iná ti jáde. Àmín Jésù. Ọwọ́ àwọn alágbára ayé tí wọ́n di ẹrù àìsàn sínú ìṣẹ̀dá rẹ, tó di ẹrù àìsàn sínú ayé ọmọ rẹ, sínú ilé rẹ, ó yá iná ti jáde. Jésù. Gbogbo ẹni tó lérí tó tàka sí ọ, tó lóun fẹ́ fi ayé hàn ọ́ ní oṣù kẹjọ yìí, Olúwa fi bojì hàn o. Àmín Jésù. Irú ẹni bẹ́ẹ̀ kó Olúwa fi bojì hàn. Àmín Jésù. O ò ní sunkún, Àmín. o ò ní kábàámọ̀, Àmín Jésù. o ò ní jẹ ìkorò. Àmín. Mo wá wí o, ohun tí o ò ní tó ń sunkún torí ẹ̀, tó ń fìyà jẹ ọ́, lórúkọ Jésù ó yá Olúwa yọ̀ǹda rẹ̀ fún ẹ. Àmín Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Àmín. Oṣù ọ̀rá àánú gbà, Àmín Jésù. ìlérí ayọ̀ máa ṣẹ. Àmín. Bẹ́ẹ̀ ló máa rí. Àmín Jésù. Àṣẹ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Ẹgbẹ́ gbogbo ènìyàn a máa pàdé lọ́la láago 8. Everybody, we are going to. Ọ̀la ni ọjọ́ kẹta tí ìpàdé ẹgbẹ́ ẹ̀ máa pè. Tomorrow is the third day that this prayer will end. Bí Ọlọ́run máa fi ohun sí ọkàn láti rin iṣẹ́ ìránṣẹ́ yìí If lọ́wọ́, God has given you everything in your mind to help ìwọ náà the ministry, pè sórí nọ́mbà tó péjì yẹn on that number on that page. kó o béèrè fún ọ̀nà tó o lè gbà rin iṣẹ́ ìránṣẹ́ And yìí you should lọ́wọ́. ask the way you can help this ministry. Bí Ọlọ́run bá fi ohun sí ọ lọ́wọ́ láti sí ọ lọ́kàn láti ṣàánú ìpè If yìí, the Lord put anything in your mind to help this pè ministry, sórí nọ́mbà yẹn o. call on that number. A ó dá ẹ lóhùn. We'll answer you. Ohunkóhun tọ́lọ́run bá ní kó o ṣe fún iṣẹ́ ìránṣẹ́ yìí, Anything God has ìwọ náà ṣe o. you to do it. Ọlọ́run yóò sì gbé ọ ga. And the Lord will elevate God bless you. Ọlọ́run A ó bùkún pàdé lọ́la. Àánú Jésù kò ní fi ayé rẹ sílẹ̀. Àmín Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó bù ẹ́. Àmín. Bá mi ṣíà prógámù yìí, ṣíà ìjẹ́kẹ́lómi wò ó. Bí ìṣẹ́ lọ́la ní ọjọ́ kẹta, Ọlọ́run àṣepé yóò sì àṣepé Àmín nínú ayé rẹ. Jésù. Àmín. God bless you. Amen. Àlàáfíà Ọlọ́run kó máa bá ẹ gbé o. Amen. Nọ́mbà yẹn rèé lẹ́ẹ̀kan sí 070 89770312 tàbí kó o pe nọ́mbà ilé yìí 08035794515. God bless you. Àánú Ọlọ́run kó máa bá ayé rẹ gbé. Àmín Jésù. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín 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 lórúkọ Jésù.